mo ki gbogbo eyin ololufe mi patapata ni gbogbo bi te tin gbohun emi omo yen laju na ni lori eto laju tv show lori eto ta ti ma foro jomi soro oro ni lori oro loko laya ta ti ma gboro yewu ro gbogbo awo bi patapata mama agbalagba kan mama 68 years kan no ti ateranse kan si mi to je wi pe o burst the heart mi oro nla ni gbogbo eyin ololufe mi e je ki awo bi miran ka se atunse mama yin ni looto opolopo odun la won fi duro ka won tori omo bi odun ma ndogun ni awon duro ta ka won to le ri omo bi awon ti je orisirisi awon ti se orisirisi test oni ko si nkankan to nse awon ati oko won oni oko awon lowo olola mama agbalagba yi pe mi ni won se riri aye won pelu mi pe ki n gbe sori afefe kokolopo obi koko eko gidi ninu iriri mo ro gbogbo awon lolufe mi patapata mama agbalagba yi ti atiranse pelu omi ji okan won ni leyin odun ma dogun tawon ti duro olohun gbadura won nigba tawon ti se wahala mo pe oke ka won lo se test orisirisi mo awon loyun awon bi omo eyokan won ni leyin omo eyokan yen awon tun gbiyanju sugbon eyokan yen lolohun yonda fun won mo wa ki gbogbo eyin eyan obirin te wa nta to je bi pe e n woju olohun fun omo o le ayo aso ninu gbogbo yin patapata awon ta ti bi oni yan ku mama agbalagba yi se riri won pelu mi mama 68 years won ni leyin kete tawon bi mo oko awon bere si ni toju omo yi won fi ola won fi gbogbo ipo ton ni gbogbo ton ni won mere mere na fi nke won ni kete ton mo yi bere ilewe ton bi ton ron lo ni mo de gbogbo eyan ololufe mi won ni omo yi ko si nkan ton ko won fi nke owo nlala lo ko ma n gbe fun lo ni oko awon ma n gbe fun lo si ilewe won ni bo mo bere 2 naira lowo baba baba gbowo toju a gbe 10 naira fun mama na won baba ba soro wi pe owo te n ko fomo yi awon nkan te n se fun ti n poju e ma ba omo je won ni baba da won lohun wi pe eyo kan ta won ri kan je ka won ke gbogbo eyin obi e ma ti tori pe o po lowo yin ka wa ke won ni ake baje e je ka ma ru ojo waju mama yen ni gbogbo gbala won fi n kigbe fun baba wi pe ko rora ma ke omo yi ko ma ke la ke baje won ni pari pari nigba to omo yi wa wo university ko si orisirisi oko ti baba ohun gbe fun lo silewe oko lowo nlanla oko bokini oko nlanlanla mama lawon apariwo tititi pipe bi baba se nke omo yi o ti npoju ku sanu awon sugbon baba yi o ma gbo si mama lenu gbogbo igbe aroye ti mama nse baba lo nja si mama lawon ape baba si kona mo abe awon oni ko ma je ka tanju oyo kan ta bi yi sugbon e je ka fi opolo se nitori ojo waju baba o ma gbo si mama lenu owo nlanla oko nlanla ni baba n gbe fomo lo si lewe a ma nawo yafun yafun gbogbo eyin obi won ni nigba tomo yi wa wo 311 baba yi wa jade laye bowo se n wole tele owo wole mo bi omo baba olowo se n rowo ko lo si school ko ma ri ko lo mo ati repo sinu moto gan o di soro fun mo baba nitori o ni access si bi ti o ti le ma ko owo sita ko ma na yafun yafun mo won ni inu ironu nlanla lomokunrin yen omo oyo kan ta won bi to n fi won si ni gbogbo igba won ni ko ja nita ko daran wale kawon ma bebe kiri won ni nigba ti omo baba olowo ori owo nlanla ko lo si ilewe mo ko ma se yafun yafun o bere si ni gbe oko baba ta leyo kankan o bere si ni ta ati mi ati yin a ni bi akotile ta omo mama ni gbogbo igba lomo yi ma n fi awon sinu ironu gbogbo eyin obi ise nla wa lowo wa lati se e ma ti tori wipe eyokan ni mo bi meji ni mo bi ki n wa ke lab ke baje nitori ati lowo lowo mo ro gbogbo wa patapata a ni bi omo to ma doju ti wa lojo waju mama ni omo yi bere si ni siwawo to je wipe awon nkan to n se nileiwe ni nita ni o n doju ti awon won ni ọdọjọ kan wa pe awon wipe oun fe ta ikan nile baba oun ki mama fun oun ni access lati lo ba lawyer won ni mama o gba laye ibi to ti bere si ni gbe ogun ja baba
wipe ohun ma pa mama ohun ohun ma orisirisi oro kan fasa to nso fun mama gbogbo awo parent ise nla wa lowo wa lati se e ma je ka ke omo ta ba bi la ke baje mi ni ka ma toju omo wa muro gbogbo wa patapata mama agbalagba 68 years ni won tori o pe kan tori omo bi omo yen yin wa nile iwe final year lo wa gege bi mama se nsoro lowo lowo ke wa wo mama 68 years ewo ojo ori won kan tori omo eyokan yen bi tomo na tun wa nsiwa mo ro gbogbo awo bi e ma je ka ke awon mo ta babila ke baje e je ka ke won ni ona to ba to olorun oba mo ro gbogbo wa patapata a ni jebi lori awon eso wa gbogbo eyin ololufe mi patapata e ba mi se iriri kokolopo abi amo ko bo mama yin ninu ironu lala won wa mo fe ke gba won lamoran e ba mi gba mama agbalagba yi lamoran gbogbo eyin ololufe mi igbese wo le ro wi pe mama agbalagba yi le gbe mama 68 years mama ti dagba mo ro gbogbo wa patapata e ba mi gba mama yi lamoran mama jode gbogbo eyin ololufe mi ni comment section ire o